dúpẹ́ gan o mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o tí ẹ bá sẹ́yìn tọ́lọ́ ń lò nísìn ṣé bí ìbá ṣe kú dànù fún bàbá Alábí náà ni àṣé ẹ̀yin àlùjànnú náà máa ń ṣàánú. orí títí ìwọ pẹ̀lú ẹlẹ́dàá àwọn òbí ẹ̀ ni ó kó ẹ yọ torí olórí tiwa ti pàṣẹ fún àwa wípé gbogbo ọmọ ènìyàn tó bá ti wọ inú igbó tiwa wá wọn ò ní jáde ní àjọ àti àlàáfíà mọ́. Bàbá Alábí ẹ ti wo ẹ ti Bàbá Alábí o àbí ọmọ ẹni yìí. sí ìtẹ̀wá sọ ní ìsìn ó túmọ̀ sí pé àtọ̀gá àti Dèjì àti Láńre wọ́n ti kú lẹ́nu. rárá o àwa kì í yára pa ọmọ ènìyàn báyìí àmọ́ bí wọ́n ṣe wà yìí inú ìdààmú àti wàhálà ni wọ́n máa wà torí wípé àwọn tó kù ní wọn ò ní fi wọ́n sílẹ̀ nígbà kankan. àbíkọ́nà kó wọn yọ ni o dákun kí ló wá dé gan kí lẹ́sẹ̀ tá a ṣe ẹ̀yìn àbí tá a ṣe olórí yín tó fi jẹ́ pé ìyà ni wọ́n ní kí ẹ máa fi jẹ àwọn ọmọ ènìyàn kí la ṣe fún yín. ọmọ ènìyàn kan ló ṣe ọdẹ wá sí inú igbó títí wa ó dẹ̀ fi tipá bá ènìyàn àtìgbà náà ni olórí wa ti pàṣẹ wípé ọmọ ènìyàn tó bá ti wá sí inú igbó tiwa kò ní jáde láyọ̀ mọ́. àwọn búkú lọ́nà ìyẹn ni tẹ́ ó fẹ́ sí èrè àti ẹrú kan ló fẹ́ mú yẹn mọ́ bú gbogbo igba ẹrú bẹ́ẹ̀ kò sì ní dákun bí tó bá kò ní jẹ́ kò ní jó so ọlọ́run ní jó soríire ẹ dákun ṣé bóyá inú igbó táwọn wá nísìnyí bóyá ọ̀rẹ́ làbájọmọ́sẹ̀ kájọmọ́sẹ̀ àwọn lọ́dọ̀ ọ̀rẹ́ Àdùkẹ́ ó ti fi tiẹ̀ kó báyẹn. àmọ́ kí ló gbé ẹ̀yin ọmọ ènìyàn wá sí inú igbó tí a wà ń bí. ẹ wò bá a ti bí nínú sẹ́rí ọ̀gá ìdí tọ àwọn ọmọ ọlọ́run dé sẹ́rí jẹ́jẹ́ wa la wà bá a ṣe wà lọ́gá bá ní pé àwọn gbaṣẹ́ kan ní Àbújá o pé á tẹ̀lé àwọn lọ mo sì ní ìlọ Bàbá Alábí ní sọmọ dáadáa o mọ̀kọ́sẹ́ sí ọ̀gá lẹ́nu o inú mọ́tò ní àwà táwọn àwọn olè fi dá wa dúró àwọn ní dá wa lọ́nà tá a fi sá wọnú gbóyún wá táwọn pé igbá ìwọ ni. àmọ́ bí ìwọ ti wà yìí ebi á ti máa pa ẹ o. ewu ebi ń pa kódà kí n mọ̀ sọ pé ebi pa mí ebi lù mí jìbìtì ni ó lù mí lùkulù sẹ́ẹ̀rí ebi pa mí o kódà ọ̀gẹ̀dẹ̀ tí mo ní mo mú tí mo jù sápò gan-an tí mo ọ̀gẹ̀dẹ̀ oúnjẹ ló dùn mí jù tí mo rò pé ìrì mú ìyọ̀ lápò tí tún jẹ ìmọ̀gbà tó lọ sáànú yẹn ni ebi pa mí o. má ṣe yọnu èmi ń bọ̀ wá. wọ́n tún ti lọ wọ́n lọ ẹ sáà mọ̀ pé ebi pa mí ẹ̀ ní sórí ibú o. Ọlọ́run ò ṣeun o orí Bàbá Alábí ò ṣeun o. àmọ́ olórí bú lọ lọ́dẹ ìdí olórí bú ni o ó kàn fi tiẹ̀ kó gbogbo wa sí yọnu ní báyìí ibi tó yẹ ká máa wá ká máa yọ̀ ká máa ṣe dáadáa. wọ́n tá a bá rò sọ́tún tá a rò sósì náà wá kínní náà tọ́ wọ́n ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni oúnjẹ tó sábà ń dúró lọ bá mi wá kó ṣe eléyìí tí ó dáa láti ọkọ rí white rice kàrà díẹ̀ ni wọ́n sì mú oúnjẹ sí ibi dá wọ́n bá sì rí fried rice wọ́n ti rà màlà tó wọ́n mọ̀ màlà ń ṣe ibi náà wọ́n rí ẹja panla sí Ọlọ́run mi ti bá ìwọ gbé oúnjẹ dé o. ṣé abọ́ yóò sì yọ rẹ ẹ gbé wá. wọ́n máa jẹ́ báyìí náà máa jẹ́ báyìí. Ọlọ́run ṣàánú mi o ṣé ọlá tí Bàbá Alábí kò dá mi tọ́ lọ́dọ̀ àwọn ẹbọra ní ti kiri ẹ dábẹ́ ṣàánú mi èrè lélẹ́yìí tẹ́ gbé wáyé èkuru kọ́ ni wò yìí ẹ dákun èkuru rèé ṣé pé mo fẹ́ gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra báyìí nígbà tó sì lọ náà
afẹ́fẹ́ lè bá lọ nígbà tó tún dé náà nísìnyí afẹ́fẹ́ lè bá dé ṣé èsì pé mo fẹ́ gbé èkuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Èkúnú ni àwa ń pè, kò sí nǹkan tí ó ń jẹ́ èkuru ní ọ̀dọ̀ tiwa ní ibi báyìí àti pé èmi ni èmi fún ìwọ ní èkúnú jẹ, fọkàn tí ìwọ balẹ̀. ìkúnnu èkuru náà wọ́n ń pè lọ́dọ̀ wa ni àmọ́ tó ẹ fọbẹ̀ sí i. ṣé ìwọ ó jẹ ni àbí kí èmi máa gbé ìlọ padà síbi tí mo ti gbé wá. omi lọ́wọ́ àbí ẹ ṣeun ẹ ní kọ́ọ̀pù ni ọmọbìnrin ìlú ògbé kan wọ́n máa fẹ́ tó lù èsè omi ìtì àdùn báyìí ṣé ẹ fi glucose sí ni àbí kí ẹ máa ń pè ẹ ṣeun. Onjo, ojoro mi jo, onjo, omi dúdú, onjo, omi dúdú fojú jaro, ó fojú jaro kò ṣe rẹṣọ, kò ṣe rẹṣọ, kò ṣe rẹ fìlà. Ojoro mi jo, onjo, ojoro mi jo, onjo, ojoro mi jo, onjo. Bó ṣe ń kọrin olóńdùn mọ́ mi nínú mi ń dùn má bẹ̀rù má fòyà kò sí nǹkan kan tí yóò ṣe yẹ ṣé o ti gbá. má bẹ̀rù má fòyà nǹkan kan ò ní sí ẹ. Kò ní sí ọmọ ènìyàn. Olórí, kí ni gbogbo pálapàla tí ẹ̀ ń ṣe? Ṣé bí mo sọ fún yín pé mo nífẹ̀ẹ́ sí ọmọ ènìyàn? Ó ṣe wá jẹ́ wípé ọmọ ènìyàn tí èmi nífẹ̀ẹ́ sí yẹn lẹ́yìn tí wọ́n á fi ìfẹ́ hàn olórí. Obìnrin. Olórí. Bí ìwọ ṣe nífẹ̀ẹ́ sọ́mi ènìyàn lèmi náà ṣe nífẹ̀ẹ́ sọ́mi ènìyàn. Ṣé ọmọ pọ́ lórí ni mí? Nígbà náà wá ń kọ́. Nígbà tí ẹ wá jẹ́ olórí, lẹ wá fi fẹ́ gba ìfẹ́ títí tèmi ní ọwọ́ ti èmi. Ọmọ ènìyàn máa bọ̀ wá. Obìnrin. Olórí. Àmọ́ bínú sí ẹ. Olórí. Máa gba ìfẹ́ títí tèmi. Ènìyàn tí ẹ fẹ́ ẹni àgbà. Obìnrin. Olórí. Olórí. Ẹni gbà ní ọwọ́ ti. Obìnrin nítorí ọmọ ènìyàn ó kó àṣẹ tèmi sílẹ̀. Ìdájọ́ mi rèé ọmọ ènìyàn náà máa wá pa á. Ìwọ náà wá wà ní ìgbélé fún ìgbà díẹ̀. Olórí, èmi kò fara mọ́ àṣẹ tí ẹ̀yin pa. Nítorí wípé èmi ni èmi kọ́kọ́ fi ìfẹ́ hàn sí ọmọ ènìyàn kó tó wá di pé ẹ̀yin náà fi ìfẹ́ hàn sí ọmọ ènìyàn. Fún ìdí èyí, èmi kò fara mọ́ àṣẹ tí ẹ̀yin pa. Ọ̀túnra pẹ̀lú ìwọ àwọn tó kù ká lọ wá bá mi wọ òbírá pẹ̀lú ọmọ ènìyàn náà ká wá pọ̀ ọmọ ènìyàn náà ká mú òbírá wá bá mi níbí. Òbírá máa jẹ́ kí o mọ̀ pé olórí ni mí. Kí ló fẹ́ ṣe fún mi báyìí táwọn yòókù ló fi ní pa mí. Ọmọ ènìyàn, ìwọ fi ọkàn tìẹ balẹ̀. Tí ìwọ bá ti mọ̀ pé ìwọ máa fẹ́ èmi bí èmi ṣe fẹ́, fọkàn rẹ balẹ̀. Ẹ dákun torí Ọlọ́run ìgbà mi bo la tún já sí nítorí Ọlọ́run. Ṣé níbo ni kí ni ló ṣe mí tí mi fẹ́ bọ́ra? Kí ni sọ fún bàbá la bí pé mo ti rí ẹ bọ́ra? Kò sí wàhálà, ìwọ máa kú nìyẹn. Tí wo bá ti lè fẹ́ èmi, ìwọ máa kú. Ẹ má jẹ́ n kú ẹ má sì jẹ́ n fẹ́ yẹn dákun. Ọmọ ènìyàn, ṣé ìwọ rí i pé wọ́n ti dé? Wọ́n dé, mo rí wọn. Ṣé o máa kú ni àbí o máa fẹ́ èmi? Màá fẹ́ ìwọ, màá fẹ́ ìwọ. Òbíra kúrò níbẹ̀ yá jí ẹsẹ̀ tí olórí rán wa. Ọmọ ènìyàn, jẹ́ kí a máa lọ. Dúró náà mọ̀ ènìyàn. Ṣé ní òótọ́ ni ìwọ máa fẹ́ yẹn?
àbí wọ́n ń tàn mí ni. Dúró náà ṣé tí n bá wá ń tan ọkọ kí ni ó ṣẹlẹ̀. Ikú ni o. Mo dáràn ikú lọ́mọ ọdún mélòó yéé. Kò sí wàhálà èmi yóò fẹ́ ìwọ àmọ́ dákun bó ní ṣe kú bí. Ìwọ máa jáde kúrò ní ibi ìbàyìí mò ń bọ̀. Ọmọ ènìyàn tún lè lé ìbáyìí. tó bá jẹ́ wípé lóòótọ́ ni wọ́n ó fẹ́ èmi ṣe búra fún mi. Ọ̀daràn. Síwáàlà èmi yóò búra fún ìwọ ṣé tí n bá ti búra fún ọ ní kò nùgbó kò sí wàhálà tí èmi tí yín bá kọ̀ tí n fẹ́ ọmọ kí bàbá Alábí má jèrè mi mo ti búra. Kẹ́mi. Ẹ dákun ṣé ẹ rí i pé mo sáà ti búra nísìn bó o ní ṣe wá kú mi báyìí. Ìwọ máa jáde kúrò ní ibi ṣe sùúrù. Ọmọ ènìyàn gbà òun ni ó máa jẹ́ atọ́nà fún ìwọ àti àbùkù tí wàá fi pàdé àwọn tó kù lọ. Ẹ̀dùn ẹ̀ mo ti fún mi bó o ní ṣe lù. Gbogbo ibikíbi tí ìwọ bá fẹ́ lọ sí ibi bẹ̀ òun ló máa jẹ́ atọ́nà fún ìwọ. O ṣeun o búra àbí kí ni ń pè ọ́ o ṣeun o ṣeun o. A ò tún máa pàdé. Ọ̀gá! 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 Lábí! Ọ̀gá! Tó ti èrè dá lóko. Ọ̀gá! Ọ̀gá! Ọmọ sí wọn lóhùn. Ọmọ sí wọn lóhùn. Lábí! Lábí! Mú pọ̀ ti kú ni. Ọ̀gá kódà èmi gan rò bẹ́ẹ̀ gan ti kú ni tí ẹ bá ṣe àwọn tó padà wá sọ fún mi pé ẹ̀kú ìṣẹ̀dá mi ò ní jẹ́. Àdúgbò fọlọ́. Lábí kò sí wọn lọ́hùn àti ríra wa pé o kò sí wọn lọ́hùn. Ọ̀gá ẹ wo ọ̀rọ̀ sí wọn lọ́hùn kọ́ lọ́ọ̀rẹ́ tó wà lẹ́yìn o ọ̀rọ̀ bá ṣe jáde nugbó yìí ló bẹ́ mi o. Ẹ olóòótọ́ ni ọ̀gá o. Lórí èmi ò tiẹ̀ lábẹ́rẹ́ pàdé kú olùgbò yá. Láyé jáde ló bá mi. Tẹ́tẹ́ ní gbogbo yìí ẹ̀ tí ẹ lé kankan ó jó ní gbogbo yìí. Kí ló rí? Tẹ́rí bí mo ṣe wà yìí èmi kìíní yìí mo ti mú bá ṣe jáde. Wọ́n dáná Lábí àti wọ́n sàgbà kó rẹ báyìí. Ọ̀gá Lábí tẹ́rí bó ṣe wà yìí òun ló ṣàtọ́nà wa tá a fi kọ́kọ́ jáde tábà tún wá lọ àbúkẹ́ kò tún wá ní sí wa má tá a fi dé. Lábí ẹ dúró. Lábí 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 àwọn dà wọ́n ti lọ ẹ̀yìn rẹ̀ wọ́n dájú Lábí kó láti jáde wọ́n gbà pé àbúrò lójú ọ̀rọ̀ ló sọ báyìí níbo láwọn agbá Lábí Sẹ́rí níbo lágbà. Sẹ́rí kíní yìí bí ó ṣe ṣàtọ́nà wa tá a fi kó mi. Ọjọ́ ìjà lọ báyìí lámà báyìí ẹ má tẹ̀lé mi ẹ má tẹ̀lé mi ẹ má tẹ̀lé mi wá àjọ Lábí ẹ má tẹ̀lé mi ẹ má tẹ̀lé mi.